Ẹ̀dẹ̀mọ́pọ̀ ló ti wá. Àkànjí. Ẹ̀dẹ̀mọ́pọ̀ ló ti wá o. Àwọn oúnjẹ là pẹ̀lú ẹ̀kọ́. Ẹ̀dẹ̀mọ́pọ̀ ló ti wá. Ẹ̀dẹ̀mọ́pọ̀ ló ti wá. Ọládélé. Ẹ̀dẹ̀mọ́pọ̀ ló ti wá o. Ẹ̀yin oúnjẹ là pẹ̀lú ẹ̀kọ́. Ẹ̀dẹ̀mọ́pọ̀ ló ti wá. Ọládélé Àkànjí o. Mo ló kó ayẹyẹ orí kọ́dún rẹ̀ tọ́bọ̀ ọláyé. Ó ti sọ́dún ọdún yìí, àjọpẹ́jú ṣe tẹ̀mí ìtòwó tọmọ tàìkú baálẹ̀ ọrọ̀. Ó ti bá wọn jáwé gbégbé lónìí kò gbélé ayé pẹ́. Ó ti bá wọn jáwé ògbókò ọtọ́ láti Olódùmarè ọba. Ìwọ ti bá wọn jáwé ẹ̀là kọ́là sówó kọ́là sọmọ kọ́là sáìkú tí ń ṣe baálẹ̀ ọrọ̀. Àkànjí o, Àkànjí dé wá balẹ̀ bàbá rẹ lọ. Ọmọ Ẹ̀dẹ̀mọ́pọ̀ àrógun. Ẹ̀dẹ̀mọ́pọ̀ àrógun. Arógun mọ́ fi ti ìbọn ṣe. Ọmọ ajílà lọ sọ nìyẹn ọmọ ajífọjọ́ gbogbo dàbí ẹgbin. Ẹ̀yin lọmọ ẹlẹ́pọ̀ lẹ́dẹ́. Bàbá yín lọmọ ẹlẹ́wà dòdò. Ẹ̀yin lọmọ tìbí àgbálẹ̀ ọlọ́pàá náà. Wọ́n níwájú ọlọ́pàá ṣe gbámú. Ẹ̀yin ọlọ́pàá ṣe dìmú. Àárín gbogbo ọlọ́pàá iná piti. Ẹ̀yin lọmọ gúnlùgbò náà ní onídìrí. Tìmùtìmù náà ní alábàrà. Elétí dídì ọ̀nà ní aláriwo ní àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ẹ̀yin lọmọ arúgbàjò lọmọ arún gúgúrú wọlé ẹ̀dẹ. Ọmọ akọ́tínú ewúrẹ́ jiyàn nìyín. Bàbá ẹ̀yin lọmọ akọ́tínú àgùntàn dìkà. Ọmọ akọ́tínú ògbéjẹ̀kọ́lé bàbá tó bí yín lọ́mọ gangan. Ekúkẹ́gù onírùn kó borí asín. Èràkèrè onírùn kó borí ìkàmọ̀dò láíláí. Ogun kógbò oníjà kó borí ìtìmì àgbálẹ̀ ọlọ́fàá náà. Tìmì àgbálẹ̀ tó gbàtà bàbá tó bí lọ́mọ gangan. Àkànjí o, ó ti bá wọn sọdún eléyìí náà. Àjọpẹ́jú ṣe tẹ̀mí ìtòwó tọmọ tàìkú tí ń ṣe baálẹ̀ ọrọ̀. Ẹni tó bá ní ọmọdé lò ní dé baálé.